Olúwọlé Àbáyọ̀mí mo ní okó ọdún o. Ọmọ Àjàyí Ògìdì olóòkú yèdùn. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ń ṣe. Ọdún owó, ọdún ọlá, ọdún àìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Eléjì rẹ̀ ló ní kí n bóun kí ọ o. Àníta Ẹlóòlú ló ní kí n bóun kí ọ ó ní ṣàyájọ́ ọjọ́ bí rẹ̀ gangan. Ó lónìí ló ń ṣọjọ́ tí yéye bí ọ sílé ayé o. Àbáyọ̀mí o. Ó lónìí ní ṣọjọ́ tí yéye bí ọ sílé ayé. Ó ní kí n bóun kí ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ara ní ṣẹlẹ̀ o. Èrò tó ń rebẹ̀ kó má ṣàfira. Mọ̀ bí ìwọ lọmọ ìṣojú lọ́wọ́ èkó ló ń yọ̀ ní wọ́n ń porí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àyò jàjà mọ́ mo má gbó ṣòro ni wọ́n ń porí kí ilé àwọn bàbá ti yẹ. Mo pakún ńlá mo mú tọrọ, mo po odò ọ̀yà mo fi dólójó bẹ̀. Ayé ò má gbíkin lé mi lórí. Ẹ má bàjà bàbá rẹ̀ ló fi kọrin kése jọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹbá ní bóbìnrin lọ́mú èmi màmá lọ́mú ayé òun mo mú jọ̀yà mi nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ayé òun ilé gbígbàgbín ilé àwọn táwọn yan nínú ilé àwọn bàbá ti yẹ. Bàbá mi ọ̀dẹ̀dẹ̀ àwọn kò gbàlejò méjì. Ọmọ ẹni tí ó gbọ́n mo pọ́ mọ́ ẹni tí ó mọ̀ràn. Ní bá wọn wí pé olórí ńláńlá ní ń bẹ lóde bàbá tó bí ọlọ́mọ. Alátàrí kélébọ̀ ní ń bẹ lọ́jà àrà nínú ilé àwọn bàbá ti yẹ. Ìgbà tí mo gbọ́n tí mo mọ̀ràn mo lọ́mọ olówó ní ń bẹ lóde bàbá ti yẹ. Ọmọ ọlọ́rọ̀ ní ń bẹ lọ́jà àrà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Àjàyí Ògìdì olú níyẹn oníkànga jípọn ọmọ bomi òṣùrù wẹ́dà. Ẹni Àjàyí gbàgbàgbà tí ó lè gbà tán. Igúnnigún ní gbó olúwa rẹ̀, ògògò ní gbólúwa rẹ̀ látàn. Okú ọdún o. Àbáyọ̀mí o kú yèdùn tó bá ọ nílé ayé. Pẹ́pẹ́pẹ́ ló wú ṣe nílé ara o. Àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà. Mo ní o gbó bí olúgbógbó ti rí gbó kó o gbó bí olúgbógbó ti rí gbò. Àní o gbó bí àwọn àgbà kan èyí tán fọmọ wúṣọ nídìí lọ́jọ́ ọjọ́sí tó wúyọ́ títí tó wúdó wọ́ kíní dẹ́. Ìwọ tí bá wọn jáwé mẹ́ta lọ́jọ́ ti tó ní. Ò bá wọn jáwé pẹ́pẹ́ dandan ni o pẹ́ nílé ayé kẹrin kése. O ti bá wọn jáwé olúyeye o. Mo ní kò yé nílé ayé tọmọtaya láṣẹ Elédùmarè. O ti bá wọn jáwé olùtẹ̀tẹ̀ dandan ni o tẹ̀lé yípẹ́ láṣẹ Elédùmarè ọba. O ní mòfo ò ní ròfo láṣẹ Elédùmarè.